Iwo ti gbo iwo to je pe tan ba fun loko o le roko tan ba fun ola da o le roto o wa n bu bravi pe rice olokuta ni won je iwo je tun pe ti e to ti e to bi rice olokuta je opolopo awon kan lo wa lati je rice olokuta ti won ko bi rice olokuta o tun wa ri o je ya so pe ti e iwo to n bu bravi pe rice olokuta ni won je o ye ko je bi pe ti e.